Ọlọ́run ní jẹ́ mú ó bàjẹ́ ara wa tó sì yẹ kò ní dìde mọ̀rọ̀ tí mo fẹ́ gbà ní pé ogun tẹ̀ ń sọ wọ́n lè wọ́n lórí ó ṣe cooperative youth mẹ́mbà tí wọ́n dálẹ̀ ìyá olórí ẹbí ti sọ̀rọ̀ wípé kí wọ́n ṣe àtúnṣe lé lórí wọ́n ṣàtúnṣe lé lórí bẹ́ẹ̀ tí mo fẹ́ béèrè ní pé nígbà tí wọ́n ní pé ká mú ọ láti wá tòró èèyàn mélòó ni wọ́ọ̀dù ìmọ̀lẹ́ èdè.